أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد أكيد بدو مسلمي أكوني مسلمة لبني بدو نبي أجو بدو ألاوي أكيد ينبي أكو أجو شوين شيء نتوري ألون ألون ما سأجي كلا سيكون دي باتوان شيء ني ألون بألو واو ألون ما جي أشيدان بدو أفوكان سيواني موري inu osui ati leyin osui tan fokan bọlọn so tan fe nu bọlọn so pe olọmọ fe olọmọ fe olọmọ fe olọmọ omo to pe waju wa lo mo sa fori le wa lowo mo je akoja lara osui lai dolori re mo je ko osui o koja lara wa lai fori jin wa fori ja awon omo wa tawon aya wa na je gbogbo ojo sori re lapapọ azikiri teni ta mo wa ichi otun ni le na ni o ti ma tele emi na mo a ma le mo bo ti to o le mo bo se se pataki si oni wi pe aya kan be nu alquran ti oluwa fi soga gbogbo aya alquran pa pata o fi so lori nkan ni wa lai lajulo te bawo yen si wa jura wa lo a ma lo wa ma lo lajura wa lo a dogba ikanu odogba ba ti ma da lasa awon nabi olohun jura won lo olohun ni tilkar rusulu faddalna ba'dahum ala ba'd awon nabi olohun ten wo yen gan o jura won lo lodo awon olohun awon malaika jura won lo aljannu jura won lo eranko buru jura won lo so olohun fa julo sa ni gbogbo nkan olohun wa soro yin alquran o ti wa fa julo sa ni awon aya alquran nipe won jura won lo olohun ni soro koro won o kiri ama olohun da so ya ta so apanle fa awon aya alquran yen jura won lo iyen ni ayatul kursi aya na nbe ninu suratul baqara ayatul kursi ohun olohun fi se olori gbogbo aya ti nbe ninu quran lawojo awon chapters ninu quran na o ni itolo mu to fi se olori ayatul kursi lo fi se olori gbogbo aya ti nbe ninu alquran emi ko mo wi be ojise nla nabi sallallahu alaihi wasallam ti o ni fife nu soro ohun lo wi be hadith kan be ti momo ahmadu to gba wa to ni won la nabi sallallahu alaihi wasallam ni wallazi nafsi bi yadihi mo fo ba temi re emi mi nbe lowo re bura inna li hadhihi alaya ayatul kursi ten wo yen inna li hadhihi alayati lisanan aya yen ni ahan alema fojuri o wa invisible wa shafatain o si ni ete meji tuqaddisu almalika inda sakil arsh tu wa ba ti kiatal kursi tan temi ba ke tan awi mo tin sele mo mo kiatal su ki kursi ya o no ma la ni ko ni pe second la fin ka o ni modu ato ka tan aya yen ni ibi ti mo nlo du si legbe ale ara se olohun oba peki peki mo olohun oba aya yen o ma wa lo fo olohun oba mo nbe lo ko re on your behalf iwo to ka ti gbagbera o mo pe o ka nkan kan mo kodo le mo si laye mo nkan ko wa seku ti o ma lo da ko re ti o ma lo da ko re ni waju olohun yo ma wa multiply ilada re nigba to si laye mo ise re yo ma wa da gba pe continue tori lada ori re o si tun ma wa ba olomo sa si wa lo lori re awon ise ti yan ma se ni to ma foko kan pe meji o si ise kekere o si ma gba lada to po olomo sa soro wa be annabi sallallahu alaihi wasallam ba kana utuni likulli shay'in sanam gbogbo nkan ni mo ni gogo wu ti e wa sanamul qur'an suratul baqara gogo wa alquran ni suratul baqara wa fiha ayatun aya kan bembe yan ayatul kursi ni e o eh oni sayyidatu ayil qur'an o la saju gbogbo ayatul qur'an pa pata lai ni fa nfa ninu annabi wa ni la tuqra'u fi baytin ayatul kursi won ki ka ninu ile kan ninu odede kan gbogbo bi e ba ti ka wa fihi shaytanun talijannu kan abi shaytani kan bembe illa kharaja minhu yusari jade e ti filter nu le niyan e ti tan awon kan ti e wa ba fogun iku sinu le ti won tawon iku tan ba ti gbohun re ti won mo sakakiri be na ni ayatul kursi inu ile ti won ba tin ka ko ni oro gbugbu alijanu lohun ati wa gbe be e alasasi loran aran si alijanu ohun je ni o awon kan lo gbe didi kan wa si ola buru ni o ohun na ni rin ragbara gbabo lo ni ko won ya nu ile yin ni o lo fe fi bejo se joko eh abeni toko orun yo si abi gbogbo inu aile te ba tin ka ayatul kursi iwa ku wo ni wa yin wa aran si o ni wa yin wa ofa kofo ni to yin wa be le fi gbodo fi sere ninu ile yin e ko awon mo yin na kan ma ka annabi ni ayatul kursi la yati anwi kini nbe nbe ni pe allahu la ilaha illa huwa al hayyul qayyum allahu wa batin je allah ko so ba mi afohun òun ni hayyul qayyum ta ṣàlàyé fúnra wa ń jó ni pé inú orúkọ tó ga jù tó tóbi jù nínú àwọn orúkọ ọlọ́run ni hayyul qayyum wa ọba àlàyé ọba tí ó fẹ̀yìntì nǹkan míì ẹni tí ọba fẹ̀yìntì nǹkan míì náà lálẹ́ fẹ̀yìntì ọba ẹni tí ò ní kú lálẹ́ fẹ̀yìntì kìí ṣe tí mọ́ kú ewé ń kú egbò ń kú látàkóso sinatun kìí tògbé wàlànà ọmọ dépòdépò ń pé yóò sún ẹni tá lè fẹ̀yìntì táyàn ní security
se ni ti ba mo sun la ma la do kan le lo la do kan le ta ni ko mo so gbugbu wa already adugbo wa ti sun lo abo abobaji orun ti won le be do kan le oba ti ki sun la le do kan le lahuma fi samawati wa ma fil ard on lo ni dudu tin be san ma ti le loju o to le ni ta le do kan le loju o to le ni to le so wa ki se npe nikan lo ni ti won ma pase fo won na ya'lamu ma baina aydihim wa ma khalfahum oju re to dudu tin be nwaju ti o ti sele ati dudu to ti sele seyin eni to le so wa nu eni to ri waju to reyin e ri pe a number set camera sinu compound a fe ri dudu tin sele kaakiri man dal ladhi yashfa'u indahu illa bi iznihi talu li fowo la le nwaju olorun ke mo ti fe ko se ni olori ibun labaja mo fe ko do lori ire olori ire labaja mo fe ko do lori bi tin lowo mi o fe ko ni mo emi jaje mo a fe yi kada re nikan pada ko se ni to be illa bi iznihi tolorun ba fe yan dani kan luku يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء أولون ني نينو إيمالو وما كرسي توجو واتون بيا في تولون بافي في موا واسع كرسي هو السماوات والأرض أجا كرسي ولون وما أو جو سماتي للو ولا يحي ولا يحي واسع كرسي هو السماوات والأرض ولا يؤده حفظهما وهو العلي العظيم قواني ولون وما لارا ko se ni kankan lati mo moju to sama atile o kere ninu tolorun oba ni depo depo iwo to wa je yo kan ninu sama atile o kere ninu sama o kere leri ile se ati moju to ni o wa ni olorun oba la oba to lohun moju to dudu sama lapapo atile ni aya yen fi wulo fun so lo fi wulo fun dabubu olorun sa ma so wa ma so nta ni ati nto ni wa awon mo wa awon aya wa awon ko wa ati gbogbo dukiya wa olorun dabo re bo wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.